Wọ́n ní pé Lizzy jalè, àkóbá ni irọ́ náà ń pa. Lizzyanjorin tí mo mọ̀, kì í máa yí mú kán mọ̀ kan. Wọ́n ní pé Lizzy jalè, àkóbá ni irọ́ náà ń pa. Lizzyanjorin tí mo mọ̀, kì í máa yí mú kán mọ̀ kan. Ọ̀jọ̀gbọ́n alárojinlẹ̀, ayé lọ́jà tún ti dé o. Yorùbá ní bí ò nídìí, iṣẹ́ kan kì í dédé ṣẹ o. Tọ́rọ̀ bá yìí ti là mí, mi kì í dédé mórí sẹ́nu. Ìwé mímọ́ méjèèjì ṣe kìlọ̀, ó ní yára láti gbọ́rọ̀. Ṣùgbọ́n lọ́ra láti fèsì, kó má kíkà bámọ̀ bẹnu. Ọ̀rọ̀ Lizzyanjorin, ó ń lọ ní social media. Olóye ṣání mo pè tó ra wọn nìkan ló léye o. Ajé ni mú ní pẹ́kọ̀rọ̀, ọ̀rọ̀ ṣunukun ló délé yìí. Ọ̀jọ̀gbọ́n ẹ fojú ṣunukun o. Lizzyanjorin jajéjì ní dúmọ̀tà, ó yá ẹ sọ fún mi. Kò ṣẹ̀ṣẹ̀ máa lọ sí dúmọ̀tà, lọ́pọ̀ ìgbàrajà láìmọye. Tá ò sì rẹ́nikẹ́ni kò jáde, wá sọ pé lòun ní jìbìtì rí. Àti pé níbi tó le bá ti jà, torí pọ́n dójú òun mọ̀. Ṣó tún wá lè padà síbẹ̀ mọ̀, láì ṣòponú ayérada. Ẹ̀jẹ̀ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ lọ gbọ́ mi lákàn náà o. Èèyàn kọ́ ni ó da ọ̀rọ̀ Lizzyanjorin, ó mú fura dá ní ara mi. Ẹni wípé Lizzy rajà ní 2023 November. Ẹ wá ló ṣe fake transfer, ìyẹn 91,000. Kí ló dé tẹ́yìn ò fi confirm, kẹ tó ní pé kó máa lọ. Tẹ̀sìmọ̀rọ̀ bank network orílẹ̀-èdè Nàìjíríà wa. Ó tún wá lọ́tàn nígbà tí ẹ mọ̀, ẹ ò ṣe kí bòsí fàyè gbọ́. Ìgbà tó tún wá sí dùmọ̀, àṣebówó yín ló yẹ kẹ́ gbà. Ejò ti lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí, ẹ fẹ́ fi Lizzy ṣẹ̀sìn ni. Ṣùgbọ́n kàkà kí Lizzy ṣẹ̀sìn, Ọlọ́run mi tún pọ́n lé ni. Wọ́n ní pé Lizzy jalè, àkóbá ni irọ́ náà ń pa. Lizzyanjorin tí mo mọ̀, kì í máa yí mú kán mọ̀ kan. Tẹ́tí gbọ́ mi Lizzyanjorin, tẹ́tí o gbọ́ mi Lizzyanjorin. Láti wákàtí ọ̀wọ̀ yìí, tó bá ti rìn máa ní fura. Kò sì kún fún bẹ́ẹ̀ lọ́hùn tó pọ̀. Kó gbé ẹlẹ́kẹ̀ àwọn ẹni bí wọ́n fẹ́ dáyẹ̀ ẹ̀yẹ́ sílẹ̀. Pé kí wọ́n ṣẹ̀sìn tọmọtọmọ, bọ̀tà ńlẹ̀ ẹ̀kan má bà ẹ̀, gbọ́n wá ẹ̀kan má rí ẹ̀. Mo fọ́ Ọlọ́run ṣọ́ ẹ Lizzy, kó máa ṣọ́ ẹ ṣọ́ dúkìá rẹ̀. Wọ́n ní pé Lizzy jalè, àkóbá ni irọ́ náà ń pa. Lizzyanjorin tí mo mọ̀, kì í máa yí mú kán mọ̀ kan. Kò lè já Lizzyanjorin, kò lè já lè ṣe lọ ta fẹ́ kó bá oyè ìgbérin. Kò lè já. Ọ̀tẹ̀ ni iṣẹ́ ọlọ́tẹ̀ máa lè yí o. Wọ́n fẹ́ dá Lizzy bọ̀ ni, kò lè jábọ̀. Kò lè já Lizzyanjorin, kò lè já lè ṣe lọ́tà fẹ́ kó bá. Mo bẹ̀bẹ̀ ni Ọlọ́run Alájà ni mo bẹ̀ dákun, má fi Lizzy sílẹ̀ o. Allah. Kò lè já Lizzyanjorin, kò lè já lè ṣe lọ́tà fẹ́ kó bá. Láyé láyé kò lè já Lizzyanjorin, kò lè já lè. Ẹ má máa gbọ́ tẹ́lẹ̀ gan ẹ̀yin ara mi. Kò lè já Lizzyanjorin, kò lè já lè ṣe lọ.